SAJUKU LORI LE SO PE RARUN O SAJUKU TO SORA RE TO DI MOJELE SI WON FIRA RE ATO RE KA AKIRI SAJUKU IKU SAJUKU ARUN ENI OBA KO MO ENI MO OKO ENI OBA FOJURI SAJUKU IKU LORI ENI OBA PAJE SAJUKU OLUWARE LOKE MO SAJUKU OBA YEJE O SAJUKU OBA YEJE O ITANIYA ODORO NIYA OBA YEJE Any Saulemu, Olorun la besi, Olorun a ti wa ni ja o. Any Saulemu, Olorun la besi, Olorun a ti wa ni ja o. Beri kwe sa o, Berarun ke yago, Sajuku le ri le. Emi na kuku ni wa. Oke he. Baba o. Emi no. Oke pa oke le mi. O a. Oke lo won je. Oke lade oke. Oke ti ri ma wo ngbo. Baba. Bo le ti ri o. Baba se lo to. Eru nbenbe. Lo to ni. Inbenbe. Oro melo ni won so ti ma paro. Inbenbe oju mi bayi mo fi ni ile egujo bi. Owo kan ko ti lawo awon mo dagbon bayi. Ah, Etimu,
owo ti teru ku re o re kika gin kan le teru re ke bo ba su eje nipa lo npa o le problem SAJUKU emi ni e wo e de lo bara SAJUKU ko le fi mo n to se SAJUKU emi emi lo ni won de lo ku lai jale jaga SAJUKU emi lo ni won de lo ku lai jale emi ma le o kabiyesi Yawa, go to my mope. Ali she soro yes ala yoku aje. Jabu. Nele ko kile keji mi ara. Ara kan ye bi ala me tari afa o. Baba joro SAJUKU ni. Made an o. Tan se SAJUKU mode o anu ya le SAJUKU o. Ali ya le SAJUKU. SAJUKU mode o alaba alaba sabu idoye lu e sabu amade ulu e sa ajamba mo gba wa o lo wa awon osika lu o mi ran pa ni o ri nkan kan se si segun je bi leye won mu lole ama o mo mo ko ba mi o ke o se dajo se o to ile ko osika ama o rere o si baje Yan, Tapawan, tell it, Pawan. Eh, what's that? Eh, we're getting it in, in Jabo. Oh, no, you know it, sir. What's your head up on it? What's your head up on it? What's your head up on it? Ah, what's your head up on it? Ah, Mbao. Yes, I say, yeah. Oh, dear, oh, I can be a beauty. Ah. Mo ni npa ganran dide tori awon eran ko san ma kankan le iya lode e jamba ko e jami e ko soju mu eh aro oro ti mo ba bo latodo ka di esi mo fe fun yin lesi lai fi pade yi eh ka wo eh ke ka bi so pe won ogbebe ni abi o se ni mo wi Ebi abi nla kabiyesi ni baba egun jobi o ti se awon gba kan ri asiko gba to si ya adajo re ni ku mu lo se esan re la wa fe gba laro omo yi e wa ti e wa wo mi o eyan wa se ni aro yi kin gbe san lara re ni mi aro eh ah gbe wo ko re da son a ma wi ori o ma wi ru oko gbo la ma lo ko odo ni o ma kan ri mo kabiyesi la nsoro re wo ntaro opopo obi dun eh je emi abalude ni sin nu lukosi lukosi kabiyesi ni pipa loro re je mu koda kabiyesi ni owo ta awon ewo mi ni pe mbaru re wa sodo awon ni bi eni keni ogbodo san aso ru esoro po hun bo wa de gunjo bi bebe e se won oloye eh iya lodo e se won emi omo pe bi abalu de mi si gele ni e se won e wo a ma bi ra aro lukosi o ti fun bi aro de o ti le ah amo se o amo se o pa lori yeye ni mo mu a se lo po a ile dua iya ti mo mo wa ti mo be se ni mo jere lori Ah,
Kabiyesi o mo gbo kini?